عن أبي الدرداء رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: فضل العالم على العابد كفضل القمر ليلة البدر على سائر الكواكب. آمين. حكم الانتساب إلى الجماعات الإسلامية. حكم الانتساب إلى الجماعات الإسلامية. إتفق مكيان ولا تيان دالي. شو ولا تبهي. كلهم قبل تسينا. Before 90, كلو دي تي ولا يو في وا. كلو في وا سي. Tí a bá sá lu kankan gbogbogbò, ó yẹ kó kálukú náà lòun wípé kíní tí a ń lu ẹ̀já òun tó fa sábàbí lúwé. Ìyẹn láì fi gbogbo ọjọ́ òun pọ̀ káwájú á ronú sí. Má kọ́kọ́ lè ti sábì lẹ́tọ̀ máa ń fi sábì àti ìbọ̀jú rẹ̀ ti láàrín sá. Pẹ̀lú orí mo fún kókò ní wá ọ̀kẹ́kẹ́ tí a rà mí máa. Bára kọlá fi. Kí ni ìdájọ́ káfàrà ti jẹ́ máa àlèmọ̀ ojú ونريد خطوط واضحة في التعامل معها. وصفنا بيقى أني دي إبان الله لان توكليا بولات ما باوانسي نجي بقوا عجو فينو كسيدي بابا تي بقوا عفينو كسون عفينو كسي بقوا عوتي بابي إمو ميوا إمو انتش أمين تي بيبو إموا أنت عجو فيبوري كيف بابا وي؟ الجواب أولا أنا لا أكتب ولا أوافق على تكتل الدين بمعنى أن كل حزب يرى نفسه أنه منفرد عن الآخرين لأن هذا يكون في قوله تعالى إن الذين فرقوا دينهم وكانوا شيعا لست منهم في شيء إنما أمرهم إلى الله ثم ينبئهم بما كانوا يفعلون. لا كوكو ولم يوري التكتل الديني takatulu dini won tun ana tun tun pada to je pe ke yo wa party inu e se ke so de si party ijo chiari ijo chiari to je pe ijo ni ara o tori ko so di party ye o ti wonu to lo so yi pe awon ti an so e de kete kete itu ma farra ku dina won ma je ntu me de le loni ọgbọ́lọ́ pọ̀ túnmọ̀ láwọn èèyàn fún mọ́gbọ́n fọ́nrà kú dínà ọ̀hún wakánú síyà wakánú síyà lọ́lọ́ fi sọ pé wakánú síyà ìtumọ̀ ẹni pé ẹ̀sìn dínú islam sẹ́sìn ìtọ́ yàtọ̀ síra àbẹ́sẹ̀ kan ẹ̀sẹ̀ kan ṣoṣo ni mọ́ fọ́nrà kú dínà ọ̀hún àwọn tí yẹ pé wọ́n sọ ẹ̀sìn wọn wọ́n sọ di oúnkàlùkù mú tiẹ̀ lọ́tọ́ọ̀tọ̀ ẹ̀sìn wọ́n mú ẹ̀sìn lọ́tọ́ọ̀tọ̀ wọ̀kánù síyà á kálukú wà ńlan ẹni tó mú lọ fún ara rẹ̀ ní jẹ́ síyà á sọ̀gbẹ́ síyà ansọ́rù ni ansọ́rù ni ẹni tó kálukú ń jà fún ọwọ́ aṣọ ẹ̀sìn tí ń tọ̀ ń jà ẹni tí wọ́n dì mú ó pín islam ẹ̀sìn kan ṣoṣo wá ní ara ẹ̀sìn tiẹ̀ ni ojú wọn ṣe ni ọmọ kanú islam níbo tí ń ṣe lọ́n tiẹ̀ nù báwa ṣe ń ṣe tiẹ̀ nù àwọn ọmọ ìmọ̀ kan níbà tí ń ṣe tiẹ̀ nù yahudi mú tiẹ̀ oníbà tí ń ṣe nasara mú tiẹ̀ oníbà tí wọ́n ṣe tiẹ̀ ni ẹ̀wá orí ẹ̀ lẹ́wà ń ran kíní lọ orí tafuríkọ yẹn lẹ́wà ọlọ́run lẹ́sítà mi náà fi ṣe wọ bá wọn lọ ọparí ke sebi ta ran wo niye ko si ntoko pelu won inna ma amru min allah foro won sodo olohun suma juna bi won bi ma kanu yafalu olohun ni o a so nkan ti a se fun a o fa bi esin but all so esin di kete kete iya to be laarin aso esin di kete kete atawa nu jamaa mo ti sọ tipẹ́tipẹ́ rí tá nǹkan búmi lórí ẹ̀ mo tó ń kọ́ ara rẹ̀ mo tó ṣe takiri rẹ̀ bẹ́ẹ̀ tó gbúgbà ló ti ṣe ìdára pé ẹ̀sìn but islam ẹ̀yọ̀kan ni ṣùgbọ́n o ní islam kan
won lo sona ibada ibin lo sona gbangan enikan lo sona ondo enikan lo sona ilorin lapejuwe ese kan soso la si dimu tasmiyat won koko nichuma eti an lo sona lorin won so pe awon lorin ilorin group lorin group bada group to mo na na oyo lapeju ibu na awon group to o ko ta fun yin o nituma lodo olohun ko si nituma ni islam in to nituma ni kila ngbe group ye se nje ni ti gbogbo wa ba pade po sa gba pe o kan soso ni a se se la ngbe lo eti je jamaat islam lele mu ti an fe ko fara ti si to go to buy si ro to be o ma du be o to ni o ma fi o rin le nbe iro ni o se kini yo yo jade nbe o baro laye te ba so kan bo le ri e wa ninu quran ati ninu sunna ko se pe nta fe se nu ara te fe se ko si lodo ti a o ya ka ma pelu ri e wa ya la ta ju ha ula yi ta ba ri ni inda hum min ka ra ta ji ba ti bi ba a sha tu bi ku ri hi ti ba si ki alladina yu aluna bi bismi Come on. Baba ni bawo ti gbo gan. So bawo ni problem we. Ma je gbo gan, ina yo fa don kaluku fi pikete ki don kaluku kuri ara won. Te bi won kuri ara won de bi pe bi won kuri ara wa ju bi won ti ko ira fa se ki na lo ku ki. Hatta hatta ni baba won ni dole ni aha wa yakfiru biduni sababi ni takfir. O fi wa de bi pe apa kon nu won ma so yi pe dollar le keji tabi frika dollar ona nu ne keji on wa baba ni wal kafiru yo to ma so pe kafiri ni biduni sabab bin li takfir ti o si sabab bi ka ti o fi pe kafiri eno yi pe ko se kene ko lo bi tin lo ko lo bi tin lo awo ba won si Oh, basi. Ko ise musulma do basi. Olo lo basi. Ani se o ma ye ni se musulmi ni. Tori exam ni won bi o le re bi kilo to basi. Bidia me lodo e. Iru bidia wo. Tori bidia wo tun ya sira won. Bidia wo bidia re. Tori zo basi. Iru bidia wo oni bidia kilo to. Se o to koma basi. Ta lo fe basi fana baba ni ugo ko to so rare mi ori pe ko ma kun rare won so kede ma pin party ni ye mi ori o wa wa na wo yajibu mahwa abi o si dora en ka pa ugo awon asabu re ko ma si to ri party ni a wa na kuna kama ga sahabatu radiyallahu anhum ay ummatan wahidatan kawa ba won sahaba ti wa ti en je umma kan soso umma ni won ije umma won o ya pa si ara won ninu esi ya pa enu le wa fatwa ile kali lo kele we lo bo mi suba nu esi je gbe dani dinu wahidun qibla ta wahida ara won ya pa enu na man aqla minna minna fi tariq في طريق عقدي او قول او فعل علينا ان ننصحه وندله الى الحق انت باب مسيكي نوا اوس مسيكي نوا كودا مسيكي تو سي مسيكي اكيدا لي نو اكيدا تو لي او سي مسيكي اكيدا او قولي انت بو سي مسيكي اورو او مسيكي مي اورو او فعلي انت بو مسيكي نو سيتو سي فعلينا ان ننصحه وندله الى الحق اورا ان فوا كفون كيلو كاسي نصيحه فون كاسي توسونا اودودو اداكو او انتي بابا نسو كابا سي ني كابا باسي يبيتي كوا نو اسو فليتدا فليتدا تولم باني اومنا فهذا المطلوب انت وانتا ọmọ ya re ni ti o ba wa loke fa ni in kana sawab ma'hu wa ja'ala al-wujuh ila ma kana alayhi huwa won ti wa ye pe o lo wa wa loju ona ah mata ku lo ise o
wajaba alaina ọ̀ràn ẹni fáwa tàǹtàkù àrùjú ìlàmà káàmì àléhùwà ká padà síbi tó ń wà padà bí yẹ ọ̀rọ̀ tí agbọ̀rọ̀ ẹwọlé ẹ̀dàkùn kí láàmù bàbá yìí lé ẹ̀sìn kẹ́ lé àbí tọ́lọ́hún ẹ̀sìn àti tọ́lọ́hún náà. Wàyìí kàkàrà sọ̀rọ̀ àbúmáyà wà sọ̀rọ̀ àdàmàkù àlẹ́ ilẹ̀ àtàgbé ilé sáré. Tó bá jẹ́ pé àwa lọ́lọ́run ní kí á wà lójú ọ̀nà wà sọ̀rọ̀ àlámọ́wọ̀ àlẹ́ yìí ó sì takú lórí tí ó wà lórí ẹ̀ bìlátà wílé sáré kì í ṣe pé ó rí nǹkan kan ẹ̀tẹ̀mà láti nǹkan tó yẹ pé mo rí ẹ̀sì bíi tá a sì lè gbà wọlé fàhínà ìdè hádìrò tó bá gbà láti sọ yìí pé ẹ kí ìsàrà fún àti ibi tó ń lọ yìí ó. Àwọn anílẹ̀mí pé òun ṣe tí ẹ àwa ń ṣe tí a hezbollah àwa pátì ní pátì lọ náà táwọn àti torí ẹ wà ní umma islamiyya tá a pèèyàn yẹlẹyẹlẹ tá a lọ fọwọn sọnà méjì nítorí ẹ a sọ pé ibi tó ń lọ kì í sọnà ẹrí pé kò sí sọnà rí mọ́kèdè pé àwọn àmọ́ sọ pé ara ipe àti ní hezbollah kan ti ara o fara ọ̀rọ̀ ẹ̀ ní fa ká ege sí gbogbo àwọn tó jẹ́ àṣàbí hezbollah hezbollah yìí. Ayé pé tàtàhásù náà alhamdulillah àìwúmọ̀ kan tábà ọ̀wá ní ká àlàjá tẹ̀sí wá bídá adúpẹ́ lọ́dọ̀ ọlọ́run báwọn ẹwú mọ̀ ìṣáájú bí a ti fẹ́nu kò lórí pé a fẹ́nu kò yìí pé ọ̀kan ṣoṣo ní a àwọn àtẹ̀yìn náà lè fẹ́nu kò bọ́ ọ̀kan ṣoṣo ní a ẹjọ́ tó bèrè wá bèrè pé kéde ṣé ká máa kìlọ̀ wípé àwọn azabu yóò azabu yóò ẹ má ẹkọ àwọn azabu yóò ẹ sọra fún wọn o ẹ sọra fún wọn o kílẹ sọ wọn ni àwọn kìlọ yìí pé tàhásù pátì pátì yẹ àwọn kìlọ pé jí ọdà yẹ pátì kàlélẹ pátì kàlélẹ pátì kàlélẹ yìí náà wọn kìlọ wọn lákẹni wọn ni ntàwọn kìlọ fún ni pé tí àwọn azabu yìí bá mọ ìtumọ tá a fún yìí tó bá ń bẹ nu wọn o bàtà bá di pé ntàwọn rẹjísà ni rẹjísà wa ni kọnsúsà wa rí o ti dé hezbo o ti dé hezbo náà. Asheikh naa azaayu sọ asaayu ẹ ti bẹrẹ sọ pe walakina wakili azaabu nabi azaabu alimana ipe wakili awọn azaabu ti a n bẹ ni isin iru ituma to fun gan ti ẹyin baba wa sọ yi gangan ni a n wa ni. Wọ́n tàn bá ní rárá àwọn akẹnikẹ́ tẹ̀lé inú wọn bó ti béèrè ó lè jẹ́ àwọn akẹni ọmọ tẹ̀lé bóyá ń táwọn ní ọmọ tẹ̀lé nǹkan lọ́wọ́ lórí òótọ́ fẹ́lẹ̀ wà á dèrò mẹ́nu àwọn òní sọ yí pé ẹ sọ́ra fóun báyìí wà á dèrò mẹ́nu táwọn tẹ̀lé mẹ́nu pé ẹ sáà máa ṣe pàtì ẹ sọ́ra fún pàtì ẹ̀sìn. Ìjọ yẹ kákàdé bíi ni o, bàbá wa ní wà ára ànáwó yẹ́jìmù alámanú kọ́ọ̀lù ànìmù ọ̀rọ̀ yẹn sì ni kí mi ọ sọ fún àwọn tí a bá ń sọ nípa àwọn yìí pé iná awúlá iná tabulig àwọn ilé ìjọ tabulig ni wọ́n wà awúlá iná ikhwan àwọn ilé ìjọ ikhwan ni wọ́n wà awúlá iná salafiya àwọn ilé ìjọ salafiya ni wọ́n wà awúlá iná islah àwọn ilé ìjọ islah ni wọ́n wọ́n má ṣàtìtọ́ jọba ara anáwó yájúwá ń yẹ ṣàmá bá adúmílábá ètí mo rí ni pé ọ̀rọ̀ àyàn ni kí gbogbo owó ṣe kéne wọ́n jọ ṣe pọ̀ wọ́n ń yàtà dára sulé amúra kí wọ́n sì jọ tíìtì tí ń bẹ láàrin wọn wọ́n bí fíkìrì ń wá ìdí wàrà yín wá ìdí kí wọ́n sì jáde pẹ̀lú fíkìrà kan àti ráyò kan ṣoṣo ibo ni dákun mọ fún ibo làgbọ́kìnrin lọ ni pé gbogbo wa gbọ́dọ̀ ṣe kéde
kaasi kede kajoko po ta yipi to lole ni ko kansi no wa kajoko po iwo to lole joko po la fi kachira awon baba yi o oni tabligu ni baba yin to ba ni pe amuni ni ele ikhwanu ni ele salafiya ni abi gbere ele di dai abi se won oda ko salafiya ti ebe pe gbogbo yi ele islahi ni wa mashba ati gbogbo iru oko te pray ato je pe to lo le si ara na wi yajibu an yashama ba'd bila ba'd buri ke buyi ke papo marayi wan yatadarasu al-amra ke si e titi ti nbe wa an yakhuju bi fikri wahid wa ra'yi wahid ke si e mu ka kajadi ato koloka bi pe in to je to lo ni to e to ri to lo le je se po o fe pe ama amma an yata'adaw an kama huwa tisaha suba kama sotara yi kama sotara yi ni se kama wa fi saha bo ti wa lode se salafiya sotara yi wani iwani sotara tablighu tablighu sotara islahi o mare le jo ma bu eleyi ti o si ma soro yaquna fi a'radihim ti won ma egbo bo ti tube ti won fe mu sata ijo ma lu abi won e da ko ya ke ko egbo o ori soso media to kun na nu siro salafi siro skede ka awale dile ka bu bu ya ko je ka ka loju won ebu ni bi salafi ya ti e ba wa ju ti baba yi lo e ja to yin bo في الأرض لهم عقل يرحل قد وفق ربي علماء قد جعلوا دنيانا أجمل قد رحلوا في الفلك العالي في الأرض لهم عقل يرحل قد وفق ربي علماء قد جعلوا دنيانا أجمل.